ọlọ́run ṣé mi ni kí n fọwọ́ mi san ilé ìtẹ̀mú yìí ṣé mi ni kí n fọwọ́ tí mi bá rí yín kọ́ ẹ mú aṣọ yìí dání àti àárọ̀ bẹ́ṣe ṣé bẹ́ẹ̀ bí sínú báàgì yìí ni mo ti ń fídíò yín ẹ mú aṣọ yìí ọ́fíìsì sínú báàgì ẹ wá lè fẹ́ ìrajà ẹ wá fẹ́ máa lọ wọn ní pé kẹ mú báàgì yín wá kí n tún mú àrí aṣọ yìí nú báàgì ẹ wá sọ mí pé ẹ mọ̀ pé ní ìrùn màtídé ayé ṣé ń ṣe bẹ́ẹ̀ nítorí ọlọ́run torí ànábì ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ torí ọlọ́run torí ànábì mọ́mí ṣẹ́rí bó ṣe máa mú aṣọ mọ́ wa lára ni ẹ̀bùn oníṣọ̀bẹ lè fẹ́ ràjà ẹlẹ́ẹ̀tì bójú mi rí ẹlẹ́ẹ̀tì rí ojú mi rí mò ń wó yìí ọmọ oníkọ̀mọ̀ yìí máa má aṣọ fún yín mo jókòó mò ń wó wọn ẹ wá mú aṣọ ilé ẹ mú dání ẹ wá fi mú ilé sí inú báàgì yín mo ní ṣe ní bá ara kankan nípa ẹ ti ń lọ́nà níbẹ̀ ni wọ́n ti fẹ́ bọ́ta mo ní kọ́ wá kí n wó inú báàgì wọn mo á mú eré jáde ẹ wá sọ fún mi pé ẹni rùmọ̀ àti ìdí ayé pé ẹ̀mọ́ pẹ́ ní rùmọ̀ àti ìdí ayé ní inú báàgì bẹ́ẹ̀ni òótọ́ ni mo mú aṣọ yìí ẹ pé àti yín náà bá mi mú ẹmu material yìí mọ́mí tó bá yẹ kí n ṣe pé ọ̀gá mi sọ pé mọ́mí tó bá jẹ́ ọmọ yìí ló wà ṣọ́ọ̀bù ọmọ amú tó bá jẹ́ ọmọ yìí ló wà ní ṣọ́ọ̀bù ọmọ amú ọmọ amá mú lọ. Aṣọ ti pe ọ̀gá ẹ̀. Mi ti pe wọ isi náà ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe ń rẹ̀.